أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعاذني الله وإياكم منها وأدخلني وإياكم الجنة وبعد السلام عليكم ورحمة الله وبركاته أدقفون الله سبحانه وتعالى أترى إكاتي فوج الله ومحمد صلى الله عليه وسلم إكا الله بعد أتوني تنكم با أوري أيلي جتا الله سبحانه وتعالى كما بان نبي محمد صلى الله عليه وسلم كما ودولو دينيكا كما بان ورا له àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tí ó bá tẹ̀lé ojú ọ̀nà wọn tó bá dẹ̀ ṣe ohun tí wọ́n ṣe ní ẹ̀sìn ní ti tòdodo gẹ́gẹ́ bí Allah ẹ̀dá ṣe pàṣẹ fún wọn kí wọ́n ṣe ìkẹ́ náà kẹ́ Allah ẹ̀dá kó má ṣáà jẹ́ kí ó kárí ẹnì kọ̀ọ̀kan wa náà à ń bẹ Allah subhanahu wa ta'ala ìwọ̀nba ohun tá lò nínú ìṣẹ̀mí ayé táàmà lásìkò òun nìkan lóye kó má jẹ́ ká lò lórí ìbínú rẹ̀ kó dẹ̀ má jẹ́ ká lò lórí ìtàpá sí òfin ohun Allah subhanahu wa ta'ala ìwọ̀nba tó kù tá lò nínú ìṣẹ̀mí ayé kí Allah ẹ̀dá kó ṣe ní ìtàfírí yọnu rẹ̀ láyé ń bí àti níjọ́ gbẹ̀ndà alkiyama akẹ́yàn ọmọ yawa ipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh na'am gẹ́gẹ́ bí àwọn ètò wa tá ń bá bọ̀ lórí àwọn ọmọ aláṣìṣe àti àwọn àìmọ̀kan wọn tí wọ́n ń ṣe tọ́yẹ̀ nínú ọ̀rọ̀ wọn tó gbajúmọ̀ jù tí wọ́n sì máa ń fọ́n káàkiri òun náà ni pé wọ́n fẹ́ sọ àwọn mùsùlùmí dà bí àwọn ṣe ń bọ nǹkan mí yàtọ̀ sí Allah bàdẹ́dà wọ́n fẹ́ máa make comparison láàrin ẹ̀sìn ẹbọ wọn pẹ̀lú ìsìláàmù táwọn mùsùlùmí ń ṣe eléyìí ó mú wọn máa sọ wípé àwọn mùsùlùmí wọ́n ń bọ òkúta gẹ́gẹ́ bí àwọn náà ṣe ń ṣe kíni gẹ́gẹ́ bí àwọn náà ṣe ń bọ Ògún ipé àwọn mùsùlùmí wọ́n ń bọ òkúta bẹ́ẹ̀dẹ̀ ni wọ́n dẹ̀ máa ń ta ògógóró lé lórí that is wọ́n máa ń da ògógóró lórí òkúta ọ̀hún wọ́n máa ń da ògógóró lórí òkúta ọ̀hún gẹ́gẹ́ bí àwọn táwọn ń ṣe àṣìṣe náà gẹ́gẹ́ bí àwọn náà ṣe máa ń ta epo sórí Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ọmọ aláṣìṣe yìí oríṣiríṣi ìrújú wá ni wọ́n máa ń mú kalẹ̀ fáwọn mùsùlùmí tó bá ti rí pé wọ́n dá kankan mọ̀ wọ́n lọ ka hadithu kan tí ń bẹ nínú Sahihul Bukhari láti sọ fún àwọn èèyàn pé ẹ wò hadithu kan rí nínú Bukhari yín yóò tó sọ pé àwọn máa ń ṣe kíni àwọn máa ń bọ òkúta nígbà kan àmọ́ táwọn bá wá rí èyí tó ṣe kíni táwọn bá wá rí òmí tó dájú òkúta táwọn ń bọ lọ àwọn pàtí àwọn lọ mú òkúta mi so inṣáàlláhùl azim a plé ọ̀rọ̀ àwọn ọmọ aláṣìṣe náà kí gbogbo akáṣe kí ni ká bá wa kálẹ̀ bá wa gbìyànjú share programu yìí barakallahu fikum
Shema ka be kaka fún yín. Abu Raja Ali Uradi. We used to worship stone. A máa ń bọ òkúta. When we found a better stone, we would throw the first one and take the later. But we could not get a stone, then we would. But if we could not find, we collect some earth and bring a sheep. And perform tawaf. Àwa ṣe ètùtù àwa yíká. Ó yẹ dúró níbi tẹwà ms ó yẹ ṣiṣẹ́ yín. Ẹgbẹ́ nǹkan tó sọ mí wọ́n lọ́wọ́ máa ń bọ òkúta a máa fòkúta yẹn hàn yín. ms ẹni sùúrù sàmìsàkẹ́ni ms ẹ bá wa ṣó òkúta tí wọ́n ń yíká tí wọ́n ń bọ̀. Ẹ̀jẹ̀ nìyẹn o àti ògógóró. Ẹ ń wò wọ́n àbí? Ẹ ti kọ́kọ́ rí ìyẹn lálákọ̀ọ́kọ́. Pátásì. Ẹni sùúrù. Wọ́n sanitize ẹni náà. Ẹ̀yẹn ní sùúrù wọ́n ń fọtasí lọ́wọ́ náà ní sùúrù. Ọ̀rọ̀ ọlọ́pàá tó ń kírun níwájú àlá. Ó yẹ gbé síbi tó ti ń yí ká àti ibi tó ti ń da ògógóró sí. Ẹ̀yin ọkọ̀ gbé ibi tó ti ń da ògógóró sí yẹn. Ẹ máa wọ bẹ́yẹn ń da ògógóró sórí àlá ẹni sùúrù. Ṣé ti rí ògógóró ló ń dà sí yẹn o ẹ̀rọ ń dà sórí àlá ọ̀yà. Ìbẹ́rẹ̀ rí Mr. Kenny. Ṣé ẹ sọ̀rọ̀ yìí tán? Ẹ̀yin má ṣe yọnu àwa ṣẹ́yìn rí nǹkan táwa ẹ̀yìn wò náà sọ. Orí náà mò ń wò náà. Ẹ ṣáà bó ṣe ń da ògógóró sí. So ms ibi tó ti ń yí ká ẹ̀ṣọ́ ẹ̀. Wọ́n tawaf. Ṣé rántí nǹkan tá a kà pé wọ́n ní wọ́n ń bọ́ ni? So àmọ́ wá. Mo rántí. Tàwa ló máa ń dárí ẹ̀ṣẹ̀ jìyàn nínú Muslim. Ṣèbí àlá. Ṣé ẹ jẹ́ kí n sọ̀rọ̀? Ẹni sọ ṣì bá àlá ló máa ń dárí ẹ̀ṣẹ̀ jì wọn. Àlá ni. So a máa wá fún yín níbi kan tó ti ní tọ́ba fọwọ́ kan òkúta yẹn ó máa pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Bẹ́ẹ̀ni. A ti kọ̀nfàmù fún yín pé àlá lòkúta dúdú yẹn. Ṣé kí n sọ̀rọ̀? Sẹ́rí àbúrájá yẹn, àbúrájá tó gba àdìsí yẹn wá sẹ́mọ̀ bá àdìsí ni. Mo dẹ̀ sọ fún yín nínú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nígbà tí mo kọ́kọ́ pè wọlé wípé we have almost 5 categories of hadith. Àwọn fabricated hadith wà láti fi da Islam rú. Àwọn fake wà. Àwọn authentic wà ni wọ́n máa fi sọ pé dọ̀yìf, ọ̀kẹ́ sọ̀hìl, ọ̀kẹ́ dọ̀yìf, ọ̀kẹ́ gba ó traces ẹni tó sọ, ó ṣe so, sànẹ́bí ló sọ ní àbí wọ́n parọ́ rẹ̀ má nẹ́bí lẹ́nu. Irú àwọn àdìsí tí ó ṣe authentic inú ẹ̀ lé àdìsí tẹ̀ka yìí wà. Ibi àwọn bọ òkúta kí ṣe kí ànẹ́bí tó dé wọ́n lè mọ bọ òkúta but iṣẹ́ tí ànẹ́bí wá ṣe gangan. Mr. Kenny. Ẹ bá ní nǹkan tá a kà yẹn ń parọ́ bọ̀ fídíò tẹ wò yẹn ṣé rọ́ ni fídíò yẹn. Ẹ mọ̀ gbọ́ sẹ́ ní Blackstone. No ẹ má sọ̀rọ̀ fídíò yẹn ṣe ìrọ́kọ́ ni fídíò yẹn àfi fídíò evidence ò lè jẹ́ rọ̀ ṣé ẹ wá jẹ́ kí mi sọ ọ́ sí tí wọ́n fi ń kíìsì òkúta yẹn tí wọ́n sì máa fi sanitizer tí wọ́n máa fi perfume sí. Tọ́ gbogbo alágbọ́ àìmọ̀kan àti àìnílàkà àwọn ọmọ aláṣìṣe yìí wọ́n yí olódo gan. They have no evidence than to manipulate. Wọ́n ní ẹ̀rí kankan wàláhì láwọn ọmọ aláṣìṣe yẹn tó tayọ pé manipulation lásán. Ìkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀. They will bring 2 different things together to make it one. So they will combine 2 different things together just to make it one. Nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn ọmọ aláṣìṣe àbí nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gan gbà mí. Kódà nǹkan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ń gbà mí, kódà nǹkan márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ń gbà mí. Ẹ rí pé àwọn ọmọ aláṣìṣe wọ́n wá fẹ́ pa márààrún àbí mẹ́rẹ̀ẹ̀rin àbí mẹ́tẹ̀ẹ̀ta àbí méjèèjì wọ́n fẹ́ pa pọ̀ kán wá sọ di ẹyọ kan. Nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fa just 2 different things, 2 glaring different things. Àwọn nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó hàn tó clear pé nǹkan méjì yóò nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But they will like to manipulate it. Ìgbà tán bá rí pé ẹni táwọn ń bá sọ̀rọ̀ ẹni tó wá sí pé kò mọ̀ ń pa Islam tí ń ṣe ni. So brother wa Mùsùlùmí tí ń bá wọn sọ̀rọ̀ ń bẹ̀ yẹn brother yẹn ò mọ̀ ń pa ẹ̀sìn Islam. So though Mùsùlùmí ni wọ́n sì fẹ́ try àti defend ẹ̀sìn wọn lọ́dọ̀ àwọn ọmọ aláṣìṣe yẹn but he does not know about Islam.
a sọ eléyìí láti ṣe kíni láti rí dínkù ọmọ ìyá mùsùlùmí tí ń bẹ láàrin wọn yẹn tó ń try àti ṣe kíni àti defendi nǹkan yẹn but wọn mọ̀ ń pa ìsìláàmù ìròyìn kọ́ ló yẹ kẹ́ máa lọ sáàrin àwọn ọmọ yẹn ẹ máa tì wọ́n wá bá wa ẹnikẹ́ni tó bá lọ sórí ọ̀dọ̀ wọn ẹni kí wọ́n organize a big gathering lórí TikTok oye kí wọ́n wá invite wa kó wá já sí wípé wọ́n ti lẹ́ni tó fẹ́ ṣe kíni tó fẹ́ champion ohun tí wọ́n fẹ́ sọ kó má já sí pé gbogbo wọn kàn máa sọ̀rọ̀ so wọ́n kàn fún wa ní 2 screen ok aláṣìṣe kan nínú wọn wà báyìí àwọ́ wà báyìí ẹnìkan ó máa defend ìkéyìn tó bá fẹ́ sọ so káwọn èèyàn wá rí nínú àwa àti wọn talẹ́ni tí ń sọ̀sọ́kúsọ talẹ́ni tí ń parọ́ wallahi nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nífà òun ni àwọn ọmọ aláṣìṣe yìí fẹ́ sọ dé ẹyọ kan olódò ọmọ tọ́ ẹ máa wo nǹkan nínú Sahihul Bukhari fún mi yìí ń gbóná nínú Sahihul Bukhari nínú kíni Sahihul Bukhari in Sahihul Bukhari ẹ máa wo Sahihul Bukhari rẹ̀ so hadith 4376 hadith 4376 hadith 4376 tó hadith yìí kí ni hadith yìí ń sọ oye al-imam al-Bukhari wani haddathana as-Salt ibn Muhammad ẹni tá ń pè ní as-Salt ibn Muhammad ó sọ fún wa ó bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀dẹ̀ ni òun náà ni qala sami'tu Mahadiyya ibn Maymun ipé òun gbọ́ Mahadiyyu ibn Maymun òun gbọ́ tí ń sọ ipé qala sami'tu Aba Raja'in al-Utaridiyya Mahadiyyu ibn Maymun ó sọ ipé òun gbọ́ tí Abu Raja' al-Utaridi òun gbọ́ tí ń sọ ipé yaqulu ń sọ ipé kunna na'budu al-hajar olóhun gbọ́ tí Abu Raja' al-Utaridi òun gbọ́ tí ń sọ ipé kunna na'budu al-hajar àwọn a máa jọ́sìn fún òkúta àwọn máa ń ṣe kíni àwọn máa ń jọ́sìn fún òkúta they were like past tense before they accepted Islam kunna na'budu al-hajar ay before Islam they were worshipping stones kunna na'budu al-hajar we were worshipping stone not that we are worshipping stone àwọn a máa jọ́sìn fún òkúta so the narrator of this incident is referring to what they have been doing in the past ó ń sọ̀rọ̀ nípa ohun tí àwọn ṣe kíni tí àwọn ń ṣe ní ẹ̀yìn kìí ṣe pé ohun táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ kó tó di pé kìí ṣe pé táwọn ń ṣe lásìkò gbà táwọn gba Islam because in Islam there is no time there is no place it is permitted to worship any other thing but Allah subhanahu wa ta'ala kunna na'budu al-hajar we were worshipping stone فإذا وجدنا حجرا هو أخير منه ألقيناه when we see a stone tabari òkúta tó tún dájú èyí tí a máa ń sìn lọ ájú èyí tá ń sìn tẹ́lẹ̀ ájúnù wa akhadhna al-akhar èyí tá rí lately tó dájú tàkọ́kọ́ táwọn ń sìn lọ àwọn wà dìrọ̀ ma àwọn ma sìn oye fa idha lam najid hajaran tí àwọn ò bá wá rí òkúta láti ṣe kíni láti sìn láti jọ́sìn fún ó ní jama'na juthwatan min turab àwọn wà ṣe kíni àwọn wà kó juthwa that is àwọn kan ma like they will mold some part of sand so wọ́n kó èpẹ̀jọ wọ́n wá mọ́ tí ó lọ sókè díẹ̀ wọ́n ṣe kíni wọ́n mold díẹ̀ tí ó lọ sókè díẹ̀ láti máa jọ́sìn fún thumma ji'na bishat lẹ́yìn gbà náà àwọn wà mú ẹran wá fahalabnahu alayhi àwọn wà fún wàrà ẹran yẹn àwọn wà fún lórí yẹ̀pẹ̀ táwọn mold àbókúta táwọn bá rí àwọn wà fún lé lórí thumma tufna bihi lẹ́yìn gbà náà àwọn wà máa yí káàkiri rẹ̀ àwọn máa rọ kiri ká rẹ̀ ó wá ní fa idha dakhala shahru rajab ó ní tí oṣù rajab bá wá ṣe kíni tí oṣù rajab bá wá ṣe kíni tó bá wá wọlé
قلنا أو وصيب منصل الأسنة فلا ندع رمحا فيه حديدا ولا سهما فيه حديدا إلا نزعناه وألقيناه شهر رجب oye tí oṣù Rọ́jàbù bá wọlé àwọn ibi tí wọ́n máa ń fi pọ̀pá kíni àwọn tí wọ́n máa ń fi àwọn nǹkan ìjà wọn sí àwọn idà wọn sí àwọn ṣe kíni àwọn yọ́kò nù rẹ̀ oye kò wá ní sí nǹkan ìjà kan bí ọkọ̀ bí àdá tí wọ́n ń ṣe látara irin àfi kó já sí wípé àbí ọfà àfi kó já sí wípé àwọn òjúnù lásìkò kíni lásìkò Rọ́jàbù yẹn so lásìkò kíni lásìkò Rọ́jàbù yẹn so fún ìdí eléyìí ẹni tó sọ̀rọ̀ yìí ó ń sọ̀rọ̀ nípa káwọn tó ṣe kíni ó ń sọ̀rọ̀ nípa kí Islamu tó dé kánà Islamu tó bẹ̀rẹ̀ sí pépè Islamu he was narrating what they have been doing in the past ipa àwọn a máa ṣe kíni àwọn a máa jọ́sìn fún òkúta táwọn bá wá rí òkúta tó ṣe kíni tó dáa ju èyí táwọn ń jọ́sìn fún lọ óyé àwọn wá ṣe kíni àwọn wá ju èyí táwọn ń jọ́sìn fún tẹ́lẹ̀ àwọn wá jù nù tó ẹ máa wá wo English translation táwọn ọmọ yẹn ń kà o ẹ máa wo wọ́n ní Abu Raja al-Utaridi wọ́n sọ pé we used to worship stones we used to worship stones which means àwọn máa ń ṣe in the past we used àwọn máa ń ṣe in the past àwọn máa jọ́sìn fún òkúta in the past. So, and when we found a better stone than the first one, we would throw the first one and take the later. But if we could not get a stone, then we would collect some earth, i.e. soil, and then bring a sheep and milk that sheep over it and perform the tawaf around it. So, English yìí gan ó ń testify sí wípé àwọn máa ń ṣe tẹ́lẹ̀ kìí ṣe pé bóyá nínú ìsìláàmù táwọn wà táwọn ṣẹ̀ṣẹ̀ wá gba ìsìláàmù kìí ṣe nínú ìsìláàmù làwọn tí ń ṣe we used a máa ń ṣe kíni a máa ń jọ́sìn fún òkúta nígbà kan but àwọn ọmọ aláìmọ̀ kan wọ́n fẹ́ relate òkúta tí ń bẹ nínú hadithu yìí wọ́n fẹ́ relate ẹ̀ mọ́ alhajarul aswad tí àwọn mùsùlùmí ṣe kíni tí àwọn mùsùlùmí tí wọ́n máa ń ṣe kíni tí wọ́n máa ń ṣe istilamu ẹ̀ tó bá wà ní hajji àbí tó bá wà ní kaaba tó bá ń ṣe tawaf so the black stone of which the Muslims they used to kiss it or they used to touch it if they are not able to get to the kissing, if they don't have chance to kiss it. So òkúta táwọn mùsùlùmí máa ń kiss àbí tí wọ́n máa ń ṣe kíni tí wọ́n máa ń fọwọ́ kàn ní tí wọ́n gbé sẹ́gbẹ́ kan níbi Kaaba àwọn fẹ́ relate ẹ̀pọ̀ pẹ̀lú ipò òun lòkúta tí wọ́n ń sọ bíbá yìí pa àwọn máa ń jọ́sìn fún àwọn ọmọ olóòdó aláìmọ̀kan abẹ́ẹ̀rí nǹkan so ẹ jẹ́ ká dàgbàrà kẹ́rí táwọn ọmọ ẹ̀ fẹ́ dánwò àìmọ̀kan ni wọ́n fẹ́ ṣe. láwọn ẹni sùúrù ṣe ti ògógóró ló ń dà sí yẹn ẹ̀rọ ń dà sórí àná. ẹ̀rí wọ́n sọ pé ògógóró wọn ń dà sí. ìbẹ́ẹ̀ rí Mr. Kenny. ṣe ti sọ̀rọ̀ yìí tán. ẹni má ṣe yọnu àwa ṣẹ́yìn rí nǹkan táwa ẹ̀yìn ń wò náà sọ. orí náà mò ń wò náà. ẹ ṣáà bó ṣe ń da ògógóró sí. so ms bí tó ti ń yí ká ẹṣọ ẹ. wọ́n ta wá o. ṣe rántí nǹkan tá a kà pé wọ́n ní wọ́n ń bọ́ ni. so àmọ́ mo rántí. tàwa ló máa ń darí ẹ̀ṣẹ̀ jìyàn nínú Muslim. kìí ṣe òkúta eléyìí ni wọ́n ń sọ kìí ṣe alhajarul aswad yìí kìí ṣe blackstone yìí ni wọ́n ń sọ nínú hadithu tí ìwà àti ms bàbá kọ́kọ́ kà kìí ṣe òkúta eléyìí tí wọ́n ń fi tí wọ́n ń sanitize láti já sí pé kó lè dán kìí ṣe òun ni wọ́n ń sọ nínú èyí tí Abu Raja al-Utaridi kìí ṣe òkúta tó ń sọ̀rọ̀ ń pa nìyẹn òkúta tí àwọn aláṣìṣe bí ti ń bọ kó tó di pé Islam là sí wọn òkúta tí àwọn aláìfẹ́ kan ṣe bí ti yín tí wọ́n ń jọ́sìn fún tí wọ́n lọ ń kó bùkátà wọn bá tí wọ́n lọ ń kó gbogbo ìṣòro ayé wọn bá òkúta yún òun ní kíni òun ní irú rẹ̀ ní Abu Raja yẹn sọ̀rọ̀ ń pa kìí ṣe alhajarul aswad so kìí ṣe alhajarul aswad alhajarul aswad ẹnìkankan ò bọ́
àwọn ẹni tí wọ́n ń lọ sí Mákà ó ní rí wọn kí wọ́n máa ṣe kíni ó ní rí wọn kó já sí pé Al-Hajarul Aswad ni wọ́n máa tọrọ lọ́wọ́ rẹ̀ pé kó bí àbùkátà wọn gẹ́gẹ́ bẹ́yìn aláṣìṣe ṣe máa ń lọ sídìí Ògún tẹ́lọ máa sọ pé kí Ògún ṣe kíni kó bí àbùkátà yín kó fún yín lọ́mọ so oye tó bá fi lè rẹ́ nìkan tí ń dán wò níbi Kaaba tí ń sọ pé ìrẹ́ Blackstone fún mi lọ́mọ wọ́n lè dànù kó ní kíni kó lágbègbè Kaaba yẹn ìgbà àrídìrídìrí léyìn ṣẹbọ ni o tọrọ lọ́wọ́ Allah so wọ́n kàn fi bẹ̀yẹn sí bẹ̀yẹn gẹ́gẹ́ bí ibùdójúkọ fáwọn mùsùlùmí káàkiri gbogbo ayé gẹ́gẹ́ bí Allah bẹ̀yẹ̀dà ṣe pàṣẹ ipé ibùdójúkọ gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí nìyẹn oye so fúnde léyìí nínú táàkà táwọn ọmọ yẹn ṣe kíni tí wọ́n tútùkútù nù rẹ̀ láti nù Sahihul Bukhari tí wọ́n fẹ́ relate papọ̀ mọ́ kíni tí wọ́n fẹ́ relate papọ̀ mọ́ Al-Hajarul Aswad so ọ̀tọ̀ ni ohun tí hadithu Abu Raja al-Utaridi ọ̀tọ̀ ni ohun tí hadithu yẹn ń sọ̀rọ̀ ń pa ó ń sọ̀rọ̀ nípa káwọn tó ṣe kíni káwọn tó gba Islam so báwọn ṣe ń ṣe káwọn tó gba Islam oye ohun tó ń sọ̀rọ̀ ń pa nìyẹn oye báyìí káwọn tó ṣe kíni káwọn tó gba Islam ohun tó ń sọ̀rọ̀ nípa nìyẹn ìdí nìyẹn gan tó fi wá pẹ̀lú wípé kunna na'budul hajar a máa ń ṣe kíni we used to worship stone that is past tense like in the past they were worshiping stone and if they see stone that is better than the one they are worshiping they will go to the one that is better than the one they have been worshiping so ó ń narètì ohun táwọn máa ń ṣe kíni táwọn máa ń ṣe kó tó di pé àwọn ṣe kíni àwọn wọnú ìsìláàmù gẹ́gẹ́ bó ìjá sí pé àwa ní ìsìn kó tó di pé àwa náà bẹ̀rẹ̀ sí ṣe súnnà kó tó di pé àwọnú ìsìláàmù tányán ó ti láwọn nǹkan táwa náà ti ṣe àwa náà ti ṣe kíni a ti jẹ àwọn àṣejẹ òṣìránu àwọn aláṣìṣe rí ìgbà tó wá sí pé a wà lórí àánú nìyẹn so kí máa wá narètì pé ókè a máa ń ṣe kíni a máa ń jẹ àṣejẹ tẹ́lẹ̀ kó wá gbé pé òkè o àwọn mùsùlùmí ń jẹ àṣejẹ inú ẹ̀sìn mùsùlùmí ló wà kọ́ mọ́ jẹ àṣejẹ orí pò gọ̀ báyẹn ò gbọ́ èdè so àìgbọ́ èdè yé gan dàmú àwọn ọmọ aláṣìṣe yìí so ọ̀pọ̀lọpọ̀ gbà á máa ń narètì ẹ̀ ipé ìgbà kan àwa náà wà nú àwọn àṣìṣe báyìí àwa nú àwọn àìmọ̀kan báyìí o ṣe kẹ́nìkan wá gbé kó wá fẹ́ máa fi justify pé inú ìsìláàmù ló wà àwa kọ́lẹ́kọ̀ọ́ pé rárá gbẹnu dákẹ́ à ń rí fàṣí ohun tí a ń ṣe kó tó di pé ìsìláàmù wà ara wa tán kó tó di pàwà náà wọnú ìsìláàmù tán yẹn so oye so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ohun tí Abu Raja al-Utaridi gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ohun tó narètì ipé àwọn a máa jọ́sìn fún òkúta they used to worship stone àwọn máa ń jọ́sìn fún òkúta kò sọ pé inú ìsìláàmù làwọn tí ń ṣe kíni làwọn tí ń jọ́sìn fún òkúta torí there is no worship of stone in Islam. Islam does not allow worship of anything except Allah. Islam ò fàyè gbà kéèyàn jọ́sìn fún nǹkankan àyàfi Allah bá dẹ́dà so ẹ jẹ́ ká mọ̀ gbọ́n táwọn aláṣìṣe ń sọ. ṣebí Allah sí ẹ̀jẹ̀ kí n sọ̀rọ̀. ẹni sọ ṣebí Allah ló máa ń darí ẹ̀ṣẹ̀ jì wọn. Allah ni. so a máa wá fún yín níbi kan tó ti ní tó bá fọwọ́ kan òkúta yẹn ó máa pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. bẹ́ẹ̀ni. a ti kọ̀nfàmù fún yín pé Allah lòkúta dúdú yẹn. ṣé kí n sọ̀rọ̀ sẹ́rí àbúrájá tó gba àdìsí yẹn wá sẹ́mọ̀ bá àdìsí ni mo dẹ̀ sọ fún yín nínú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nígbà tí mo kọ́kọ́ pè wọlé wípé we have almost 5 category of hadith àwọn fabricated hadith wà láti fi da Islam rú àwọn fake wà àwọn authentic wà ni wọ́n máa fi sọ pé dọ̀yìf ọ̀kẹ́ sọ̀hìl ọ̀kẹ́ dọ̀yìf ọ̀kẹ́ gba ó traces ẹni tó sọ ó ṣe so sànẹ́bí ló sọ ní àbí wọ́n parọ́ rẹ̀ má nẹ́bí lẹ́nu irú àwọn àdìsí tí ó ṣe authentic inú ẹ̀rí àdìsí tẹ̀ka yìí wà ibi àwọn bọ òkúta kí ṣe kí ànẹ́bí tó dé wọ́n lè mọ bọ òkúta but iṣẹ́ tànẹ́bí wá sí. sọ ṣe rí àbí brọ́dà tí ń bẹ pẹ̀lú wọn yẹn brọ́dà yẹn ò mọ ẹ̀kọ́ ń pa ẹ̀sìn dáadáa so brọ́dà yẹn sọ pé hadithu yìí táwọn ọmọ aláṣìṣe ká brọ́dà yẹn sọ pé dọ̀ífù ní dọ̀ífù kan so asadu yìí ṣe dọ̀ífù ń bẹ nínú Sahihul Bukhari kìí ṣe dọ̀ífù fẹsẹ̀ nílẹ̀ but kìí ṣe pé bóyá wọ́n ń jọ́sìn fún òkúta nígbà tí wọ́n wọnú ìsìláàmù wọ́n ń sọ̀rọ̀ nípa kí wọ́n tó gba ìsìláàmù ni
they were narrating what they are worshiping or what they were worshiping before coming into Islam. Wọ́n sọ̀rọ̀ nípa ohun táwọn jọ́sìn fún kó tó di pé àwọn wọnú Islam. So kìí ṣe dọ̀ífù, ó fẹsẹ̀ rinlẹ̀. Oye, ó ṣe kí ni ó fẹsẹ̀ rinlẹ̀. Oye, ó fẹsẹ̀ rinlẹ̀. Kò sí tó ṣe hadithu yìí, kò sí nǹkankan tó ṣe, kò ní wàhálà kankan, kò ní dààmú kankan, kò ní rújú kankan. Oye, kò ní pírọ́blẹ́mù kankan, kò sí àrùn kankan tí ń bẹ lára rẹ̀. Torí àìmọ̀kan làwọn aláìmọ̀kan eléyìí fi ń tú ohun tí wọ́n ń tú fún yín. So wọ́n sì máa ṣe bẹ́ẹ̀ ni torí kò sẹ́ẹ̀rí. Téèyàn ò bá ti lẹ́rìí, yóò máa ṣe kí ni, yóò máa da omi àti ọtí pọ̀ láti sọ di ìkan náà. In tí wọ́n ń ṣe nìyẹn. So wọ́n sọ fún yín bẹ̀ yẹn pé ẹ̀rí pé wọ́n ṣe kí ni, ẹ̀rí pé wọ́n ń da ọtí sí, ẹ̀yin náà sọ pé bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n ń da ọtí sí? ṣèbáwà náà dé Kaaba. So ọtí wo ni wọ́n ń dà sí? Níbo? Ibo ni wọ́n ti fẹ́ gbọ́ tí wọnú bẹ̀yẹn? Kò sí wọ́n ṣe lè gbọ́ tí wọ bẹ̀. Kálọ́bẹ̀ ẹ̀dà kó má bà lámàrí àwọn ìjọba Saudi jẹ́. Oye, wọ́n sọ fún yín pé ẹ̀rí wọ́n ṣe ń da ọtí sí, ẹ sọ pé bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tí wọ́n sọ fún pé ẹ̀rí wọ́n ṣe ń da ọtí sí tí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni, ṣẹ́yìn yẹn lẹ wá fẹ́ sọ fún lẹ́fẹ́ dìfẹ́ndì ẹjọ́ tí pé wọ́n tẹ̀ tí ń sọ̀rọ̀ sí yín lẹ́nu gàtẹ́ tí ń kó sí. Ṣé èmi ni wọ́n sọ fún pé ṣé ẹ̀rí wọ́n tẹ̀ ní sọ̀rọ̀ rẹ̀ fún mi náà, mo jẹ́rìí wọn. They will never utter such kind of statement in my presence. Wọ́n ní ever sọ̀rọ̀ rẹ̀ fún mi. Ẹsẹ̀kẹsẹ̀ ní ìdàpadà fún wọn pé aláìmọ̀kan ní ẹ, ọtí kọ́ ni wọ́n ń dà sí, wọ́n dọ̀tí sí. Àwa náà débẹ̀, afojú ara wa rí, wọ́n dọ̀tí sí. Oye, wọ́n dọ̀tí sí. Àwa náà fojú ara wa rí báyìí dáadáa. Alhamdulillah. So fún di eléyìí, àwọn kan try àti ṣe kíni, àti mixing nǹkan méjì pọ̀ láti sọ di kíni, láti sọ di ẹyọ kan. So òkúta eléyìí tó jẹ́ òkúta dúdú tí wọ́n fi hàn brother yẹn, tí wọ́n fi hàn ọmọ ìyá yẹn, àbí bẹ́ẹ̀ kọ́. So òun tiẹ̀ òkúta ni tó já sí wípé annabi sallallahu alaihi wasallam a máa kiss ẹ̀. The Prophet sallam used to kiss it and at times touch it tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí Umar ibn al-Khattab, àgbà sàábí yẹn nínú àwọn sàábí annabi, gẹ́gẹ́ bí ṣe ń sọ fún wa hadithu náà bẹnu sahihu Muslim, so ó dẹ̀ tún wà nínú sahihu Bukhari, so pẹ̀lú àwọn alfazu ọ̀tọ̀ọ̀tọ̀. To wa haddathani Harmalatu ibn Yahya akhbarana ibn Wahab akhbarani Yunus wa Amru wa haddathani Harun ibn Sa'id al-Ayliyu haddathani ibn Wahab akhbarani Amru an ibn Shihab an Salim. So látọ̀dọ̀ kíni, látọ̀dọ̀ Salim, ó sọ wípé qabbala Umar ibn al-Khattab al-hajar, ay al-hajar al-aswad. Ó ní Umar ibn al-Khattab radiyallahu anhu, ó kíìsì al-hajar al-aswad, òkúta dúdú tẹ́ẹ̀rí ń bẹ̀yẹn, òun náà ní ń bẹ̀yẹn, al-hajar al-aswad náà nìyẹn. Oye, tẹ́yàn bá lọ sí hajji, àbó lọ ṣe umrah, tó bá ṣe tawaf, tó bá ní opportunity àti dédì rẹ̀. If you have opportunity to go close to the what? To go close to, to go close to the black stone, if you have privilege to go close to it, kiss it. You are not worshiping it. Yes. So it is practice of the Prophet, is not worship. You are not worshiping the stone. Kiss it. So, do nǹkankan fún òkúta náà. Tọrọ lọ́wọ́ òkúta náà. So, and this narration of hadith, we make it clearly to you that it is not the stone you are worshiping. Yes. Oye, àwa ní privilege àti kiss ẹ̀. Oye, a máa ní privilege àti náwọ́ sí. Tó bá sì náwọ́ sí, kò ní ìdíkò ẹ̀ṣẹ̀ máa kiss ẹ̀ kan náwọ́ sí. Látọ̀kan. Oye, so fún di eléyìí, wọ́n tó bá ní privilege àti dédé ẹ̀ kiss ẹ̀, ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa, ó jọ́sìn fún. Olódò làwọn ọmọ yẹn, wọ́n fẹ́ máa fi al-hajar al-aswad justify ẹbọ wọn tí wọ́n ń ṣe pẹ̀lú ọba tó dá wọn, pẹ̀lú Ògún àti gbogbo àwọn rédèrèdè tí wọ́n ń jọ́sìn fún. Tọ́, ó ní Umar ibn al-Khattab kissed the black stone, ó kíìsì, ó ń ṣe kí ni, ó pẹ́kì, ó kíìsì òkúta dúdú. Thumma qala, ẹ ma gbọ́n tí Umar ibn al-Khattab sọ kó lè bá mọ̀ pé wọn jọ́sìn fún òkúta yẹn.
Umar ibn Khattab wá sọ pé ama wallahi ó ní mo búra lórúkọ Allah in sọ fún òkúta dúdú náà, that is ó dojúkọ òkúta dúdú náà, ó ní ama wallahi mo búra lórúkọ Allah laqad alimtu annaka hajar, mo mọ̀ pé rẹ̀ òkúta yìí, mo mọ̀ pé òkúta ní ẹ́, I know you are a stone, òkúta ní ẹ́. So walawla anni ra'aytu rasulallahi sallallahu alaihi wasallam yuqabbiluka ma qabbaltuk, tí bá ṣe pé mo rí tí ó jíṣẹ́ Allah Muhammad sallallahu alaihi wasallam, tí bá ṣe pé mo rí pé ó ń kíṣẹ́, ó pẹ́kẹ́, mi ò ní pẹ́kẹ́, mi ò ní kíṣẹ́ mi ò ní ṣe gíní, mi ò ní kíṣẹ́, which means this black stone is not like the one kò dàbí irú èyí táwọn ọmọ aláṣìṣẹ́ ṣe kíní tí wọ́n ń sọ pé Abu Raja al-Utaridi ó sọ pé àwọn máa ń jọ́sìn fún òkúta náà. No. So that is a different case, a different incident, a different scenario. He was narrating what they were worshipping before Islam. Now the black stone is being kissed and pecked, not worshipped. So Abu Raja al-Utaridi they used to worship. Àwọn máa ń jọ́sìn fún òkúta kan. Táwọn bá wá rí èyí tó dájú òkúta yẹn lọ, àwọn wà ṣe kíni, àwọn wà mú yẹn. Táwọn bá wá rí òkúta, àwọn wà kóyè pẹ̀jọ. Oye, so that was a narration of what they were doing before they accepted Islam. Now the black stone, Al-Hajar al-Aswad, is being kissed, not worshipped. Olódo ní ẹ̀wọ̀n aláṣìṣe, ẹ ti kú lórí jù. Ẹ ti aláìmọ̀kan jù, problem yìí nìyẹn. Gbogbo ọ̀nà lẹ́fẹ́ máa ń fi prove àìmọ̀kan ara yín. Oye, so gbogbo ọ̀nà lẹ́fẹ́ máa ń gbà láti prove àìmọ̀kan ara yín. Umar sọ fún òkúta náà pé tí bá ṣe pé mo rí tó jíṣẹ́ Allah tí ń kiss ẹ, I won't kiss you at all. Mi ò ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú ẹ̀. Tọ́ nínú èyí tí ń bẹ lọ́dọ̀ Bukhari, oye, kẹ́líbà mọ̀ pé they are not worshipping the black stone. The black stone is not like what? Is not like the narration of Abu Raja al-Utaridi. Is not the kind of the stone Abu Raja al-Utaridi was narrating that they were worshipping before Islam. So nínú èyí tí ń bẹ lọ́dọ̀ Bukhari, oye, wọ́n ní anna Umar ibn al-Khattab. So látọ̀dọ̀ ọmọ Umaru gangan, that is Abdullah ibn Umar, ó sọ pé dájú Umar ibn al-Khattab radiyallahu anhu kallaba yadda yọ́nu sí qal lirrukni, ó sọ fún arruknu, that is òkúta dúdú yẹn, ó sọ fún pé ama wallahi mo búra lókọ Allah inni la a'lamu annaka hajar, mo ma ipẹ́ rẹ̀ òkúta yìí, mo ma ipẹ́ òkúta ní ọ la tadurru wa la tanfa. Tí wọ́n jọ́sìn fún ni ẹ la tadurru wa la tanfa. Ẹ̀yin aláṣìṣẹ́ ẹ̀yin ní ìsìn ẹgbà ipé ògùn lè wúlò fún yín, ẹgbà ipé ó ní wúlò tí ń ṣe fún yín, ẹgbà ipé ó lè pa yín lọ́mọ, ẹgbà ipé ògùn lè pa yín, òun ni ó sì pa yín dànù, ẹgbà ipé ògùn lè bù yín lọ́mọ, ẹgbà ipé gbogbo àwọn àṣìṣe tẹ́ ń ṣe, ẹgbà ipé wọ́n lè fún yín lọ́mọ náà. So àmọ́ Umaru sọ fún òkúta dúdú yẹn kó lè bá mọ̀ pé òkúta dúdú yẹn kọ́ ni irú òkúta tí Abu Raja ti ń narẹ́ ti gbà àwọn ṣe kí ni àwọn máa ń jọ́sìn fún. Èyí tí Abu Raja narẹ́ ti gbà àwọn máa ń jọ́sìn fún káwọn tó gba Islamu. So oye, àwọn nígbàgbọ́ pé ó lè fún àwọn ní nǹkan, ó lè ṣàǹfààní kan fún wọn, ó lè wúlò kan fún wọn, ó lè bù àwọn lọ́mọ. Oye, torí àwọn ṣe ń jọ́sìn fún nígbà náà kó tó di pé Islamu dé bá wọn. Oye, àmọ́ Umaru sọ fún Al-Hajar al-Aswad, black stone, ó sọ fún pé la tanfa la tadurru wa la tanfa. Ó lè fara ní ẹni kankan, ó sì lè ṣàǹfààní kankan, ó láǹfààní kankan tó ṣe fẹ́ ní kankan. Oye, walawla anni ra'aytu Rasulallahi sallallahu alaihi wasallam mastaslamaka mastaslamtuka. Tí bá ṣe pé mo rí tí ó jíṣẹ́ Allah bàdẹ́dà, tí bá ṣe pé bá mo rí pé ó fọwọ́ kàn, ó dẹ̀ kiss ẹ, mi ò ní fọwọ́ kàn, mi ò ní kiss ẹ. So mi ò ní fọwọ́ kàn, mi ò ní ṣe kíni, mi ò ní kiss ẹ. So mi ò ní ṣe kíni, mi ò ní fọwọ́ kàn, mi ò ní kiss ẹ. So fún délé ọmọ ẹwà nọ́ẹ̀sì wa, kò síbì kankan tí Al-Hajar al-Aswad tó ti di ohun táwọn Mùsùlùmí ṣe kíni, tó ti di ohun táwọn Mùsùlùmí ń jọ́sìn fún. The Muslims are not worshipping Al-Hajar al-Aswad. You understand? Wọ́n jọ́sìn fún. Oye, àwọn eléyìn kan wá ohun tó fẹ́ fi justify ẹbọ wọn àti àṣìṣe wọn tí wọ́n ń ṣe káàkiri. So, and the Al-Hajar al-Aswad tí ń bẹ ńbí àti òkúta èyí tí Abu Raja tó narẹ́tì nínú hadith àkọ́kọ́ táwọn aláṣìṣe yẹn kà, oye, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni. This is a black stone. He's being kissed, not worshipped. Òkúta dúdú rẹ̀ wọ́n máa ń kiss ẹ̀ ni, kìí ṣe pé wọ́n máa ń jọ́sìn fún.
they used to kiss it or touch it, kìí ṣe pé bá wọn máa ń jọ́sìn fún, kìí ṣe pé bá wọn máa ń fún ní ìbádà kan, oye ẹ̀hẹ́n. So àmọ́ òkúta èyí tí ń bẹ nínú ti àbúrọ̀já tàbúrọ̀já náà rí ti pá àwọn máa ń jọ́sìn fún ẹ̀, òun ti ẹ̀ lámọ́lẹ̀ ń tiẹ̀ ní pé àwọn a máa ṣe kí ni, àwọn a máa jọ́sìn fún òkúta náà, àwọn a máa ṣe kí ni, àwọn a máa jọ́sìn fún òkúta náà. So nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe kí ni, òun ni wọ́n ń sọ̀rọ̀ nípa ní inú ọ̀rọ̀ wọn yìí. So wọ́n kàn fẹ́ sọ di ẹyọ̀kan ni ẹmà àwọn ẹlẹ́bọ, so wọ́n ṣe máa ń ṣe nìyẹn, tí wọ́n bá ti rẹ́rìí wọ́n máa wá gbogbo ọ̀nà láti ṣe kí ni, láti justify aburú tí wọ́n bá ṣe kí ni, aburú tí wọ́n bá wà ní orí rẹ̀. So wọ́n máa wá gbogbo ọ̀nà àti ṣe kí ni, àti justify aburú tí wọ́n bá wà ní orí rẹ̀. So bí àwọn ẹni àánú ṣe máa ń ṣe nìyẹn. So kí Allah bá ẹ̀dà kó bá wa fi ọ̀nà mọ̀ wọ́n, ó sì bá wa jẹ́ kí wọ́n mọ in tí ń jẹ́ òdodo. So iná dá o so kí Allah bá ẹ̀dà kó ṣàánú wa. Mo lérò pé ẹ kí wọ́n ti ṣe iná ilé wa yẹn lónìí ìbímọ̀ ṣe bí ń ṣe sí lára ń dìbàdì. So torí a ní prógrámù tó pọ̀ fà, kí Allah bá ẹ̀dà ṣàánú. So inshallah ìwọ̀n bá ń tà ní láti sọ náà nìyẹn. Àwọn ọ̀rọ̀ mìíràn ń bẹ nínú rẹ̀, so a padà máa fèsì fún ní ìgbà mi pẹ̀lú àṣà Allah bá dẹ́dà. Wa hadha wa sallallahu wa sallama ala nabiyyihi wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.